Oloye Sunday Igboho ẹ̀gbọ́n náà jẹ́ bẹ́ẹ̀ àbúrò làwọn jẹ́ ṣùgbọ́n bí èèyàn bá rìnrìn àjò tó lọ láti Èkó lọ sí Ìbàdàn tàbí èrè kí ló ń bọ̀ tó náà rí kankan yẹ ká ní kẹ́ni padà. ó padà síbi tó ti ń bọ̀. bí wọ́n bá lọ sí irú àtìmọ́lé ní Benin Republic tó bá dé tán bá tún wá rí ẹ̀kọ́ kọ́ àwọn ọmọ Yorùbá. látàrí nǹkan tó rí ń bẹ̀. ó yẹ kí àjẹ́ pé wọ́n máa di ọmọdé àwa máa di ẹ̀gbọ́n. ọ̀nà tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé Oloye Sunday Igboho ní wọ́n ní èèyàn wọ́n ní èyí. wọ́n ní èèyàn wọ́n lérò ṣùgbọ́n wọn ò ní àwọn kan nínú ayé àwọn tó jẹ́ gbòógì. torí àwọn tó bá jẹ́ kan àwọn tó máa fún yàn ní mọ́ràn ṣùgbọ́n ariwo àtẹ́wọ́. máa jó lọ mò ń wẹ̀ yẹn mò ń wẹ̀ yẹn. Olóyè Sunday Igboho aṣọra máa tún wọn. ní nǹkan tẹ́ ẹ rí nínú ìjọba ẹ̀mí tí wọn ò bá ṣọ́ra wọn á tún padà sáà mọ́ ní Nàìjíríà mi tàbí ní kútọ́ náà. ọ̀gá Sunday Igboho nígbà kì í ṣe ilẹ̀ Haúsá kì í ṣe ilẹ̀ Ìgbò ilẹ̀ Yorùbá. làwọn ọ̀tá Ìgbòho wà. àwọn ọ̀tá àtànjẹ dẹ̀ ni tí Sunday Igboho bá ìtànjẹ. mi ò respect pé irú Sunday Igboho máa tún padà sórílẹ̀-èdè gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wọn. ipò àtàwọn bá padà àmì respect pé irú ariwo tó ń ṣẹlẹ̀ látún máa ṣẹlẹ̀. ẹ bàbá nǹkan táwọn èèyàn mọ̀ fún wọn tó mọ̀ wọn náà nìyẹn pé Ìgbòho nígbà Fúlàní Ìgbòho má bá kọ́. ṣé Fúlàní ló ń lọ orílẹ̀-èdè mi. ṣé kìí ṣe Fúlàní ni. Fúlàní ẹ̀jẹ̀ fún yín nìkan kan bàbá lè ní tó bá fẹ́ kí lè rẹ̀ tó bí nǹkan rẹ̀ bá sọ ni àtẹ̀gbọ́n àtàbúrò ni kò bá rí o. ló bá ti sọ pé ìwọ tájú wọ ló máa ń jalè àwọn táyé ló máa ń jalè táyé ló máa ń jalè káàdé for opportunity máa jalè. tó mọ̀ pé gbogbo olè tí wọ́n bá jà nù lé. táyé ni wọ́n sọ pé ó ń gbé. Yorùbá gan ọ̀dàlẹ̀. àwa Yorùbá gan ni ọ̀dàlẹ̀. báwo àwọn tí wọ́n ń daran wọnú oko wọ́n ń daran jẹ wọ́n ń bọ kojú wọ́n bá gbọ́ ẹ̀jẹ̀ Fúlàní ló ń da màálùú. màá sọ nìkan fún mi orúkọ Israẹli kó sáyé o. amen àti àwọn tó ń wò mí náà. orúkọ Israẹli kó sọ wọ́n. amen àtàwọn tó ń wò mí sá. mo fẹ́ béèrè kan nìkan lọ́wọ́ rẹ̀ lọ́rùn máa tóbi lọ́wọ́ lọ́rùn tó ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí ẹni tó láyé tó ní gbogbo agbára láyé tí n bá ṣe dáríjì. amen bàbá dáríjì mi o. àwọn èèyàn kan máa ń di màálù lóru. àwọn èèyàn kan máa ń di màálù lóru nínú ẹ̀mí àbí ní tara tó ń ṣẹlẹ̀ gidi gan. nínú ìwà àdàmàdì ọwọ́ èèyàn náà ló wà. ìgbà yẹn tí àwọn èèyàn ní kàdé tán ní àmúdé. ẹ̀rẹ̀ sàn màálù tá à ń jẹ ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ní òye ìlú màálù wọ́n á sọ bí ẹran màálù ṣe jẹ́ fún yín. gan tá a jẹ́ yẹyẹ tí ò tán. mímọ àṣẹyìn kì í ṣe fún pásítọ̀. ká mú pamọ́ síbi kan tá a jẹ jẹjẹ tí ò tán. sódà kí ṣe gbogbo ẹran tó dẹran wọ orí oko ẹlòmíì ẹran ló ní ẹni ó jẹ́ Fúlàní nìkan ara wọn tó jẹ́ Yorùbá wọn fi ṣe kà àwa ti Yorùbá làwà wá gbélé wọn bá dà rẹ gbé àgbélé lásán níwọ̀n bá ló ta lò nínú òkè Ọlọ́run fún wa lóye láti súnmọ́ àwọn èèyàn kan ní òye nínú ayé. tí nǹkan tó yé sí dáadáa. tó máa ń fún yàn ní òye so that nínú àwọn tó ń tẹ̀lé Oloye Sunday Igboho ìkà ló pọ̀ jù nù. ìkà. bẹ́ẹ̀. máa jọ lọ mò ń wẹ̀ yẹn. ìkàn ni wọ́n. so that ká fọ̀rọ̀ sí wọ́n lẹ̀ ntẹ́bi kọ̀ fẹ́ fáwọn bẹ́ẹ̀ ni pé kí wọ́n bá fẹ́ jà fún Yorùbá wọ́n sọ fáwọn fẹ́ jà fún Yorùbá kán kó àtàwà
àjòjì kan kó wa papọ̀ kan mọ̀ pìkì pé àwọn fẹ́ mú èèyàn kan lọ́tà àbáwọn fẹ́ mú fúlàní nìkan kọ́ yorùbá tó wà lọ́wọ́ yorùbá fún iṣẹ́ àpàdà ìlú olólọ́wọ́ kan. ṣùgbọ́n ṣe fúlàní kan ló ń díyàn gbélé yorùbá. fúlàní kankan ló ń dẹran. ṣùgbọ́n ká sọ àsọyé níbi torí àwọn tó ń wò wá fúlàní náà ń dẹran. fúlàní dẹran. wọ́n ń gbébọn. wọ́n ń gbébọn. wọ́n sì ń kọlù àwọn èèyàn. wọ́n lè kọlù àwọn èèyàn. àwọn ẹ̀yà míì náà tún ṣe ń ṣerú ẹ̀. ìṣègbè fúlàní òṣèlú ní òsọ pé níbo àti kò síbi tí ìkà ò sí. kò sínú ẹ̀yà tí ò sí. ṣùgbọ́n tá a bá fẹ́ jà ẹ jẹ́ ká jà ẹ pé àfẹ́ nǹkan báyìí ó jẹ́ yorùbá o ó jẹ́ fúlàní o. ó jẹ́ ìgbò. tọ́lọ́pàá wa fẹ́ lọ mú àwọn abéèrè pé àwọn tó jà níbẹ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. àbọ̀mọ̀ Kwara. bàbá káwá dalẹ̀ ní oníwo náà bó ṣe wá rí ìkìlọ̀ rèé fún Olóyè Sunday Igboho kí ni ìkìlọ̀ kí ni kò sá fún. bàbá sọ̀rọ̀ wọ́n máa tún wọn mú. ló ń tẹ́ ẹ rí. àǹtẹ́lẹ̀ ìtàmálẹ̀ ti tún wọn mú. kì í ṣe pé bóyá wọn ò ní fi hàn kan ṣe wọ́n di pé wọ́n á kàn fi wọ́n jókòó síbi kan. ẹ lọ mú pamọ́. I'm telling you so that torí wọn èrò náà ní wọn léèyàn. tó lè ní ẹfẹ nílẹ̀ ṣùgbọ́n bàbá. wọ́n lè gbé kinní kan kúrò kinní kan wà tán ní bọ́lọ̀ sí ní agbára tó ó máa ń fi títóbi agbára rẹ̀ hàn ní kí polówó ara rẹ̀. bí Ọlọ́run sì ní agbára tó ó máa ń fi títóbi agbára rẹ̀ hàn ní. kì í polongo ara ẹ̀ Ọlọ́run tó dá gbogbo wa. kì í sọ lọ́gọ́tọ́ náà kó òun ní agbára kì í sọ bẹ́ẹ̀. Ọlọ́run àgbà tó ní agbára. tó ju agbára lọ. kì í sọ pé òun lágbára. ó máa ń fi títóbi ara rẹ̀ hàn ní. tí wọ́n bá ti wá ń pè rẹ̀ lágbára kò ṣọ́ra tó lù gbéraga ni. ẹni tó bá dẹ̀ fẹ́ tó lù tó fẹ́ sọ lórí kì í sọ̀rọ̀ jù. sọmọ níwọ̀n ni níwọ̀n bá ṣókí. torí tó bá lọ fẹ́ gba ọ̀tún tó bá sọ̀rọ̀ jù wá ṣe òsì dáńtọ́ tó bá wá ń bọ́ òsì ló ti dọ̀tà ẹ̀. àgbọ̀yé sà. so that tó bá ní ètò mo fẹ́ gba ọ̀tún tó fẹ́ gba ọmọ Yorùbá síbíkẹ́ báwọn tó ní ilé àwọn tó ju ìlú nílẹ̀ Yorùbá báwọn tó sọ àwọn tó gbọ́ àwọn bàbá kẹ́kọ̀ọ́ tó jà sí wọn. ìṣèlú wíwá kẹ́ ẹ lọ́ta torí wọn lè fi ń jà sódà pé ẹ nídìí ọ̀tá ẹ torí èrò lẹ́yìn torí àwọn tẹ̀lé náà lè rí wọn lè pẹ́ dé. bàbá láìpẹ́ náà ni àwọn ọba láyé pé wọ́n pè pàdé Ìgbòho náà wà bẹ́ẹ̀ nínú ìpàdé náà ni àwọn bíi kábíyèsí ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀ ti sọ̀rọ̀ wọ́n ti káwọn èèyàn mọ̀ pé Sunday Igboho ọmọ wa ni Olóyè Sunday Igboho náà sọ̀rọ̀ ńbẹ̀ tó sì sọ fún àwọn ẹ fún wa kíjọba sọ kó fọwọ́ sọ wọ̀ pẹ̀lú òṣìṣẹ́ láti ṣe tí wọ́n bá ti lè fóònù pé máa lọ àwà lẹ́yìn ẹ̀ àwọn àṣe bí ààbò àṣe wà nílẹ̀ Yorùbá àwọn ọba aláyé tí wọ́n ti mú Sunday mọ́ra yìí àwọn ọba aláyé wọn ilé wọn kì í ṣe yẹn ni ebi kàn nínú náà ni wọ́n nínú ayé. ẹ̀gbọ́n mi lónìí àwọn mi ò gbọ́ nínú ẹ̀mí ọ̀ fún òye ọmọdé tèmi ọmọdé máa pín tọ́wọ́ máa pín pé afẹ́ fún àwọn Yorùbá ní access àbágbára látọwọ́ ìjọba. wọ́n dáàbò bá gbogbo wọn. Sunday Igboho lójú lórí ẹ̀. kò ní fi ṣu lórí. There's a quality. You have capacity. You have only ìgboyà, but agbára ò sí nínú ọ̀rọ̀ aṣojú. ayé pé olóyè máa ń sọ̀rọ̀ jù kí á ní ìkìlọ̀ tẹ ní lórí ìyẹn fún wọn. ìkìlọ̀ náà ni. wọ́n sọ̀rọ̀ díẹ̀díẹ̀ wọ́n sọ̀rọ̀ mọ́ níwọ̀n. òun náà mo sọ pé tó bá torí pé o fẹ́ parí ìjà láàrin Táyé àti Kẹ́hìndé Táyé ló ṣe o fẹ́ parí pẹ̀lú tó bá sọ̀rọ̀ jù wàá padà Táyé padà dọ̀rẹ́ wàá padà tún ṣe Kẹ́hìndé. wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. sọ̀rọ̀ ẹ̀ tó bá fẹ́ parí ìjà kó gbọ́dọ̀ jẹ́ tó gbọ́dọ̀ ní sùúrù. níwọ̀n tún aṣíwájú gbọ́dọ̀ jẹ́ tó ní sùúrù. ẹ̀ tó bá níbi tó ní ìrìn gbọ́dọ̀ jẹ́ tó ní sùúrù. ìṣe gbogbo
sọ̀rọ̀